Ẹ káàbọ̀ sí àmì èdè. Lénìí, a fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ tí ó máa ń jọra wọn tí ó ní ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Èyí tí a fẹ́ sọ lénìí ni à ń pè ní ewú. Ewú lè jẹ́ ewú orí, that is grey hair. Ewú, remí, ewú orí. Ewu, that is danger, rere, danger. Ewú tún lè jẹ́ ẹranko, òkété. A máa ń pe òkété náà ní ewú. Òun ni àwọn àgbàlagbà fi máa ń sọ wípé a kì í réwú lọ́sàn-án, a kì í réwú lọ́sàn-án. Òkété, pouch rat, ewú. A tún wá ní èwú. Èwú, kí ló ń jẹ́ èwú? Tòmí. Èwú ni iyán èwú tí a máa ń jẹ tí a bá gún iyán. Tá a bá gún iyán bí àpèjúwe, ká gún iyán ní alẹ́, tó bá wá ṣẹ́kù tó bá di àárọ̀ ọjọ́ kejì, a lè gbé kaná kó lè gbóná ká rò ó pọ̀. Ó máa ń dára tí a bá ṣe é nínú kòkò, ó máa ń dùn yàtọ̀. Àwa tí a bá gbé ní oko, a máa mọ iyì iyán èwú. Èwú, tòmí, ó jẹ́ mẹ́rin. Ó lè jẹ́ ewú orí, grey hair, remí. Ewu, danger, rere. Èwú, dòmí. Èwú, dòmí. Èwú la pè ní iyán èwú. A tún wá ní ewú tí à ń pè ní ẹranko, which is name of an animal, which you can also call òkété, dòmímí, òkété. Ewú orí, grey hair. Ewu, rere, danger. Ewú, ẹranko. Èwú, òun ni iyán èwú. Pounded yam, warmed pounded yam. Pounded yam prepared and warmed the next day on the pot. Ẹ ṣeun.